Ìgbà Ìwáṣẹ. ìdí tí ọmọ Yorùbá nígbà wá lè ní sọ pé kì í ṣe yẹn ayé ò ṣe mínú sọ̀rọ̀ pé ayé tí ń ṣe olúwa rẹ̀ náà bá wù. Ètò tó ń fúnni lóye, ètò tó ń sọ nípa ohun tó ti ṣẹlẹ̀ rí láyé àwọn bàbá wa. Bàbá tí wàá ṣẹlẹ̀ sí tá a fẹ́ kọ́ ṣẹlẹ̀ nígbà yí àbàbà wa àbàbà wa ò wé sùn jẹ́ kí wọ́n sún síwájú. Ewé àtẹ̀kọ́ láyé ń bí Ìgbà Ìwáṣẹ, ètò tó ń kọ́ni lọ́gbọ́n. Mo kí yín pé ẹ kú dédé àkókò wa yìí o sórí ètò yín ètò wa Ìgbà Ìwáṣẹ. Nígbà yí àwọn bàbá wa láyé àtijọ́ báwo ni wọ́n ṣe ń tọ́jú ara wọn tí ayé wọn sì dùn tí gbọ̀ngbọ̀n kan sí i báwo ni wọ́n ṣe ń ṣe báwo ni wọ́n ṣe ilé ayé wọn tí ẹ̀mí wọn sì gùn tí wọ́n sì ń fẹ́ àlàáfíà lùgbà pẹ́. Láyé àtijọ́ nígbà ayé àwọn bàbá wa ní àṣà nílẹ̀ Yorùbá wọ́n sì ní ìṣe ara àṣà òun ni oògùn wà tí wọ́n pè ní àájò àṣà àti ṣe Yorùbá ni kọ̀dàpọ̀ mọ́ ẹ̀sìn kankan. Àṣà Yorùbá ni pé bí ẹ bá fẹ́ ṣe bí ibà fẹ́rẹ́fẹ́ kí a sì ṣe àgbo ká kí àgbo ká máa mú ká ṣe àgbo mu ká máa fi mú kọ́ gbóná tàbí bíbẹ̀ tí ẹ̀ kọ́ ẹni yòówù tí nǹkan bá ń ṣe kí akéṣà àwọn ọ̀jọ̀gbọ́n tí ń ṣe ìyọwọ́ ayé ni tàbí àrùn ara àṣà àti ṣe Yorùbá ni. Gba àjàkálẹ̀ àrùn kan ló fẹ́ jà ní àlùjànnú kan ló wọlé ni ó di pé pupa ahé ni wọ́n kéṣà àwọn ọ̀jọ̀gbọ́n kí wọ́n yí àwọn lọ́kàn bò wò ní tí ń ṣẹlẹ̀ yìí ogun àrùn sí jàkálẹ̀ ikọ̀ rẹ̀ ní kankan kẹ́nìkan ṣe ń sàrà wọ́n sì mú kí ni kẹ́ ètùtù wọ́n sì ṣe àdúrà ó sì gbà fáwọn àbáwá ti ṣe nígbà wáṣẹ̀ ó ní àmẹ́nubà yìí. Àmọ́ àwọn àṣà àti ṣe Yorùbá kan wà tá a bá wá ń ṣe láyé àtijọ́ tí a ti rí pé ó ti di ìmẹ́rí láwùjọ láàrin àwọn akẹgbẹ́ wa nílẹ̀ Yorùbá. Ọ̀kan nù rẹ̀ la fẹ́ sọ̀rọ̀ báyìí. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá wọn máa bàbá jí láàárọ̀ kò tí ì sí àṣà ìbò báyìí àwọn ní nǹkan tí wọ́n fi fọnú nù tí wọ́n fi yọ ẹnu nù ká máa sọ Yorùbá nǹkan lè máa yé àwọn èèyàn wa tàbí ohun tá à ń rùn lórí gẹ́gẹ́ bíi pákò tá a máa ń rìn lórí òyìnbó ń pè ní chopstick òyìnbó náà mọ̀ pé Yorùbá ní chopstick òun rí rìn báyìí bàbá ti jí láàárọ̀ wọn á bí ọmọ léèrè jó tí rorí ẹ jẹ́ mọ̀ pé àwọn bàbá wa kí òyìnbó tó dé lọ́lọ́run ti fún wọn ní ìmọ̀ àtòyé nígbà wáṣẹ̀ tí wọ́n ní orin kọ̀ọ̀kan níbàámu àti àsìkò tiẹ̀ àti ṣe ti ń ṣe lára. Wọ́n bá mi ká lọ ẹ̀yìn wọn wa lórí ètò yín ètò wa Ìgbà Ìwáṣẹ̀ fáǹfààní ẹni yóò tó bá fẹ́ rí mi mo wà nílàkà òkété ní baálẹ̀ jẹ́rù ilé alága ọ́fíìsì wa tó wà ní Èkó ní Abraham Adesanya shopping complex number 58 ní òní paanu a sì wà ní Ìlọrin number 5 olówó gádà shopping complex níta ìwó sàlẹ̀. Lórí àlàyé tí mò ń ṣe lọ lórí àṣà àti ṣe Yorùbá orin tá bàbá wa máa ń rìn níjọ́ wà ní ẹ jẹ́ ká kọ́kọ́ kà lọ ká tó wá mú kàn tá sàlàyé fúnra wa ń bẹ̀. Àkọ́kọ́ ni pé àwọn bàbá wa nígbà kan wọ́n á máa rin orin àyín orin àyán orin ìdí orin àyín àyín yàtọ̀ sí àyán igi ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n orin ìdógóyárò orin ewúro ó làbá wa ń ṣe ń lò ẹjá kọ́kọ́ mú èyí tí gbogbo ayé lè ti kọ́kọ́ mọ̀ nílẹ̀ Yorùbá ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Orin ewúro àsìkò wo la máa ń lò nígbà wáṣẹ̀ orin ewúro nǹkan méjì lẹ lè lò fún tẹ́ ẹ bá jí láàárọ̀ ẹ lè mú igi ewúro kẹjà kẹrin lórí tẹ́ bá ti fọnù nù orin ìta máa ti ń jẹ itọ́ rẹ̀ á máa gbé mì nílẹ̀ Yorùbá nígbà wáṣẹ̀ iṣẹ́ kí ni ṣe lára iṣẹ́ tí ń ṣe lára ọ̀pọ̀. Tíì tó ti wọ̀lú o. Láwa fi ń tì. Ó dára lára ọkùnrin. Láwa fi ń tì. Ó dára lára obìnrin. Láwa fi ń tì. Jẹ̀díjẹ̀dí àkùrá. Láwa fi ń tì. Ara ti ń ṣiṣẹ́ òòjọ́ tó tún jẹ dídùn. Àmójútó lára òun pè fún ẹ máa wò ó níran. Àfi ká tọ́jú ara kára òun ọmọ gbàbọ̀dé. Ìdí nìyí tá a fi ṣe láwa fi ń tì. Ìgbàlódé ọkọ jẹ̀díjẹ̀dí. Tíì ti fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara àlàáfíà ní fi rọ́pò gùdẹ̀gùdẹ̀. Láwa fi ń tì. Tíì tó gbajúmọ̀ kiri àgbáyé. Tòyìnbó kaláwọ̀ dúdú ní gbádùn láwa fi ń tì. Bẹ́ẹ̀ ni ìwọ pàágbó òmìnira kúrò lọ́wọ́ jẹ̀díjẹ̀dí máa mú láwa fi ń tì nígbà gbogbo.
gbogbo NAFDAC ti jà ló ń tẹ̀. dàásẹ̀nù pọ̀ mú mi tọ̀ bẹ́ẹ̀ ni onígbà kan bó ṣẹlẹ̀ bó ṣojú mọ́mọ́. ó wà ní gbogbo ilé ìtajà oògùn kárí gbogbo Nàìjíríà. Sulawok Nigeria Limited ló ń ṣe tí ọkọ̀ jẹ̀dí. láwáfín tì àwọn tó ti ń lò ó jẹ́ fi ṣeré ẹwà ó sì jẹ́ jáde lára wọn. ìwọ náà máa mú láwáfín tì lásìkò àsìkò. iléeṣẹ́ wọn wà ní Ẹgbẹ̀jì Aláwòye villa làkà òkété baálẹ̀ Ìjẹ̀bú Ògbómọ̀ṣọ́ number 57 Abraham Adesanya shopping complex onípaànù bus stop behind police station ìlú Èkó telephone 080 20 40 59 54. nígbà yóò tó bá fẹ́ pè mí ó ní 080 335 80 664 ẹgbọ́ lẹ́ẹ̀kan sí 080 335 80 664 zero number tẹ́lẹ̀ pè mí sí ní 080 20 40 59 54 lẹ́ẹ̀kan sí 080 20 40 59 54 ìgbà yòówù tó bá ti ń bọ̀ ìlú yòówù tó bá ti ń bọ̀ tó bá ti dé ìgboro Ògbómọ̀ṣọ́ kẹ́ ẹ sọ̀kalẹ̀ yòówù tó bá ti ń bọ̀ ẹ sọ̀kalẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ẹ kàn bọ́ lẹ́ẹ̀kan kì í sí ọlọ́kadà kan kẹ́ ẹ jẹ́ kọ́ mọ̀ pé ẹ lọ sọ́dọ̀ Alhaji Suleiman Egbeji gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ wọ́n sì mú yín dọ́dọ̀ mi. Egbeji dé ìdùnnú ṣubú láyọ̀ ìwọ táyé ń pọ́n lójú májànsẹ́ mọ́lẹ̀ mọ́ ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Alhaji Suleiman Egbeji Elédùà àṣetìẹ́. iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀. Alhaji Suleiman Egbeji gbogbo olè Ògbómọ̀ṣọ́ ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé ti bélégbodò tẹ́ múyẹ́múyẹ́ agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ ìwọ tíṣẹ̀ rí ò lọ déédé ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ ìwọ tó ń ní ìjákulẹ̀ ìwọ tó fẹ́ lọ ló òyìnbó tó rọ́nà lọ ìwọ tó rí lẹ́kọ́ ìwọ tó rí nǹkan rẹsẹ̀ rí kàn sí Alhaji Suleiman Egbeji gbogbo ilé Ògbómọ̀ṣọ́ ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà Alhaji Suleiman Egbeji ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033 58 0664 Alhaji Suleiman Egbeji ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru ẹni kọ́lé ológbòjò ní òtún mọ́. ẹni tó robi sí ọ ni bí ó padà bá. ibi ò ní bá wa tọmọtọmọ ẹ sá mọ sàmì.